nígbà tí Awólọ́wọ̀ kò kú nítorí ikú ọmọ ẹ̀, adájọ́ Adétòkunbọ̀ Adémọ́lá ní kó máa ṣẹ̀wọ̀n ẹ̀ lọ. báwo ni Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe mọ̀ pé ọmọ rẹ̀ Olúṣẹ́gun ti kú tó sì fi pariwo pé ọmọ yìí ti kú? ṣé bí wọn ò kúkú tí ì sọ pé ọmọ náà kú lọ́sibítù Adé-Ọ̀yọ́ tí wọ́n gbé e lọ? ohun tí àwọn oníròyìn kà lórí rédíò wọn ni pé ìjàmbá burúkú kan ti ṣẹlẹ̀ sí mọ́tò Ṣẹ́gun Awólọ́wọ̀. ìròyìn náà sọ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni dẹ́rẹ́bà tó wa mọ́tò náà ti kú, ṣùgbọ́n Ṣẹ́gun kò tí ì kú ní tirẹ̀. wọ́n ti sáré gbé e lọ sí ọsibítù. ṣùgbọ́n bí Awólọ́wọ̀ ti gbọ́ bẹ́ẹ̀ ló ti mọ̀ pé ọmọ náà ti kú. ó sọ nígbẹ̀yìn pé ara sọ ọ̀rọ̀ fún òun ni, nítorí nígbàrà tí òun gbọ́ ìròyìn náà níṣe ni gbogbo ara òun ṣẹ́ gìrì. ó sì hàn lára òun pé nǹkan tí kò dáa kan ti ṣẹlẹ̀ sóun. òun kò sì ṣiyèméjì lórí ẹ̀, ó mọ̀ pé ọmọ òun ló ti kú yẹn. Akọbi Awólọ́wọ̀ ní Ṣẹ́gun, ọdún 1938 ni wọ́n bí i. nítorí bẹ́ẹ̀ nígbà tó kú lójijì lọ́dún 1963 yìí, ọmọ ọdún 25 péré ni. ohun tó jẹ́ kí ikú rẹ̀ ká gbogbo èèyàn lára ni pé bó ti jẹ́ ọmọ ọdún 25 tó ní, ó ti bẹ̀rẹ̀ sí tọ ipasẹ̀ bàbá rẹ̀ nídìí iṣẹ́ òfin. àwọn èèyàn sì ti ń wò ó pé yóò ṣe ju bàbá rẹ̀ lọ. lọ́ọ̀yà ńlá ni òun náà, sì ti di akọni nínú òfin. iléèwé ńlá ló lọ, ìlú òyìnbó ló sì ti kàwé di lọ́ọ̀yà. nídìí èyí kò sí ẹni tí yóò wò ó lójú. wọ́n gbà pé ó ní ìmọ̀ dáadáa nídìí òfin. kò tí ì pé ọdún kan tó padà dé Nàìjíríà láti ìlú òyìnbó tí ìjàmbá burúkú náà fi mú ẹ̀mí ẹ̀ lọ. ìbànújẹ́ náà sì pọ̀, nítorí ẹni tí Awólọ́wọ̀ ti rò pé yóò di ilé mú nìyẹn bí ọ̀rọ̀ òun bá padà já sí ẹ̀wọ̀n jù bẹ́ẹ̀ lọ. ohun tí àwọn ọ̀tá rẹ̀ ṣe rò pé yóò bínú kú nìyẹn, tàbí pé bí wọ́n bá pa á sẹ́wọ̀n kò sẹ́ni tí yóò wádìí ẹ̀ wò, wọn yóò ní ikú ọmọ rẹ̀ ló ṣe ikú pa òun náà ni. ṣùgbọ́n Awólọ́wọ̀ kò ṣe bẹ́ẹ̀. bí wọ́n ti sọ ọ̀rọ̀ náà fún un tó sì pariwo, àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ fẹ́ máa bá a dárò, wọ́n sì bara jẹ́ yánnayànna. níbi tí wọ́n ti fẹ́ máa sunkún yìí ló ti sọ fún wọn kí wọ́n sinmi. ó ní kí Abraham Adésànyà tètè gbéra kíá báyìí kó máa wá lọ sọ́dọ̀ ìyàwó òun. ó ní òun kò fẹ́ kí obìnrin náà gbọ́ ọ̀rọ̀ náà láti orí rédíò, kó tètè lọ bá a nílé, kó sì mú dókítà kan dání tó bá ń lọ. ìdí tí yóò fi mú dókítà dání ni pé bí ọ̀rọ̀ náà bá bọ́ sí ibi tí kò dáa lára obìnrin náà, ó lè dákú tàbí kó múra láti ṣe ara ẹ̀ léṣe. àbí ta ni yóò sọ ọmọ ọdún 25 nù tí kò ní balajẹ́ bẹ́ẹ̀? Adésànyà gbéra fún, ó di ibi tí ìyàwó Awólọ́wọ̀ wà ní Ìkòròdú road. òun lọ tún fọ̀rọ̀ náà fún un. àwọn ọ̀tá Awólọ́wọ̀ gbọ́ o, kò sẹ́ni tó kì í, bẹ́ẹ̀ ni wọn kò pé. òun náà sì sára fún gbogbo oúnjẹ tí wọ́n ń gbé wá lọ́jọ́ náà. bẹ́ẹ̀ ni kò ṣe bíi aláìyára. ó ní òun ò ní jẹ́ kí ẹnikẹ́ni pa òun dànù. bàbá náà pinnu pé òun kò ní ronú nínú ọgbà ẹ̀wọ̀n níbẹ̀, nítorí bí òun bá ń ronú, àwọn ọ̀tá òun yóò sọ di nǹkan míì mọ́ òun lọ́wọ́ ni. kí ni kò jẹ́ kí Awólọ́wọ̀ ronú? ọkùnrin olóṣèlú ńlá náà ní òun ti rò ó sọ́tún, òun rò ó sósì, òun fẹ́ mọ̀ bóyá kinní kan wà tó yẹ kí òun àti ìyá ọmọ náà ṣe tí àwọn kò ṣe. bóyá ẹ̀kọ́ kan wà tí àwọn kò kọ́ tó lè fa irú ikú òjijì báyìí fún un. nígbà tí òun sì ti rò ó pé kò sí ohun tó yẹ kí àwọn ṣe tí àwọn kò ṣe, òun tètè gba ikú náà bí àmúwá Ọlọ́run. òun sì pinnu láti máa bá ayé òun lọ. Awólọ́wọ̀ wá ṣe kinní kan tó ya àwọn ọ̀tá ẹ̀ àti àwọn ọmọlẹ́yìn ẹ̀ gbogbo lẹ́nu. ó sì sọ pé òun fẹ́ kí kinní náà jẹ́ ẹ̀kọ́ fún gbogbo èèyàn ni. ṣé nígbà tí Abraham Adésànyà lọ bá a, ìyẹn nígbà tó lọ bá a lẹ́wọ̀n, ọ̀rọ̀ pàtàkì kan ló bá lọ. ọ̀rọ̀ pàtàkì tí òun náà bá lọ ní Ṣẹ́gun pàápàá nítorí ẹ̀bọ̀ ní Èkó, kó tó di pé ó pàdé ìjàmbá mọ́tò tó rán sọ́run nítòsí Ṣàgámù. ọ̀rọ̀ tí àwọn méjèèjì ń torí ẹ̀ sáré kiri ni ọ̀rọ̀ ọkùnrin kan tí wọ́n ń pè ní Anthony Enahoro. ọ̀kan nínú àwọn ọmọlẹ́yìn Awólọ́wọ̀ ni. ó sì ti ṣe mínísítà fún ètò ìròyìn fún ìjọba àpapọ̀ rí. ṣùgbọ́n nígbà tí wàhálà fẹ́ bẹ́, òun ríbi sá lọ. ó yọ mọ́ àwọn ọlọ́pàá Balewa lọ́wọ́, wọn kò sì rí i mú tó fi bọ́ọ̀dì mọ́ wọn lọ́wọ́. òun nìkan kọ́ ló lọ o, àwọn 4 ni. òun pẹ̀lú Ayọ̀ Adébánjọ, Sam Ikoku àti ọmọlẹ́yìn Awólọ́wọ̀ kan tí wọ́n ń pè ní James Olúbùnmi Àlùkò. nígbà tí Awólọ́wọ̀ ti ń gbọ́ fìrìfìrì pé
wọn yóò mú òun pẹ̀lú àwọn ọmọlẹ́yìn òun àti pé wọn yóò fẹ̀sùn kan àwọn pé àwọn fẹ́ fi tipátipá gbàjọba ni. n ló ti ṣètò ó ti pe Enahoro pé kí òun àti àwọn kan tètè gbéra kí wọ́n kúrò nílùú kí ọ̀rọ̀ náà tó fẹjú. bí wọ́n bá sì mú àwọn lóòótọ́, àwọn tí wọ́n jáde nílùú yìí ni yóò máa ṣàlàyé fún gbogbo àgbáyé bí ọ̀rọ̀ náà ti ṣe ń lọ. nígbà tó ṣe pé iṣẹ́ oníròyìn ni Enahoro ń ṣe tẹ́lẹ̀, kò lè ṣòro fún un láti tètè polongo gbogbo ohun tó bá ṣẹlẹ̀ fún ayé gbọ́. níwọ̀n ìgbà tó sì jẹ́ pé akọ̀wé ẹgbẹ́ náà ní kókó, gbogbo ohun tó bá sọ ni àwọn èèyàn yóò tẹ̀lé, wọn yóò gbà á gbọ́ nítorí wọn yóò mọ̀ pé akọ̀wé ẹgbẹ́ náà nìkan ló lè mọ ohun gbogbo tó bá ń lọ nínú ẹgbẹ́ wọn. ohun tí Awólọ́wọ̀ ṣe fọwọ́ sí pé kí wọ́n máa lọ nìyẹn. ṣùgbọ́n ọ̀pọ̀ àwọn aṣáájú ẹgbẹ́ náà ni wọ́n jókòó tí wọ́n ronú tí wọ́n sì sọ pé kí Awólọ́wọ̀ pàápàá fúnra ẹ̀ má dúró. wọ́n ní kí òun náà tètè wá ààyè láti fi ìlú sílẹ̀. wọ́n ní kò ní ṣòro fún àwọn láti bá àwọn ọlọ́pàá tí wọ́n fi ṣọ́ yìí sọ̀rọ̀ tí yóò sì sá mọ́ wọn lọ́wọ́, pàápàá bó bá múra bí obìnrin. Awólọ́wọ̀ takú mọ́ wọn lọ́wọ́ o. ó ní láyé irú ìyẹn kò ní ṣẹlẹ̀. ó ní níbo ni kí òun sá lọ àti pé kí ni kí òun sọ pé ó ń lé òun. ó ní bí òun bá fi lè sá lọ báyìí, níṣẹ́ ni wọn yóò máa sọ pé nítorí pé òótọ́ ni òun ṣe ohun tí wọ́n ní òun ṣe tí wọ́n ń pariwo ẹ̀ lòun ṣe sá lọ. ọkùnrin àgbà olóṣèlú náà ní gbogbo ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ lójú òun níbí. gbogbo ohun tí wọ́n bá sì fẹ́ fi òun ṣe kí wọ́n fi òun ṣe kí gbogbo ayé fojú rí i. bẹ́ẹ̀ ni Awólọ́wọ̀ dúró, ṣùgbọ́n tó fàṣẹ sí pé kí àwọn Enahoro máa sá lọ. òru ni àwọn ọkùnrin náà fi gbéra, wọ́n sì balẹ̀ sí ìlú tí wọ́n ń pè ní Port Nofo, ìyẹn Àjàṣẹ́ nítòsí Kútọ́nù. ọ̀dọ̀ bàbá kan tí wọ́n ń pè ní Karimu da Silva ni wọ́n kọ́kọ́ dé sí níbẹ̀. òun ló sì ṣètò bí àwọn èèyàn náà ṣe dé Ghana fún wọn. bí wọ́n ti dé Ghana ni wọ́n gbọ́ pé ilé ti dàrú pátápátá, pé wọ́n ti mú Awólọ́wọ̀ àti àwọn ọmọlẹ́yìn ẹ̀ gbogbo, wọ́n sì ti tì wọ́n mọ́lé. wọ́n ní wọn kò ní gba béèlì wọn nítorí wọ́n fẹ́ fi tipátipá gbàjọba lọ́wọ́ Balewa ni. níbẹ̀ náà ni wọ́n sì ti gbọ́ pé wọ́n ti kéde orúkọ àwọn náà, wọ́n sì ti pàṣẹ pé ẹnikẹ́ni tó bá rí àwọn níbikíbi kó tètè pe ọlọ́pàá nítorí pé ọlọ́pàá ń wá gbogbo wọn. bí àwọn náà ti gbọ́ bẹ́ẹ̀ tí wọ́n sì mọ̀ pé ìjọba Ghana yóò mú àwọn fún Balewa lẹ́kọ̀ọ́, kíá ni wọ́n ti wọ ọkọ̀ òfurufú míì. ìlú òyìnbó yá, wọn kò lè dúró ní Ghana mọ́ rárá. bóyá bó bá ṣe pé Ghana yìí ni wọ́n dúró sí ni, ó lè má sí wàhálà púpọ̀ fún wọn. ṣùgbọ́n àwọn ò mọ̀, wọ́n gba London lọ. níwọ̀n ìgbà tó ṣe pé ìjọba ìlú òyìnbó yìí kò fẹ́ràn Awólọ́wọ̀ àti gbogbo àwọn tí wọ́n bá ń tẹ̀lé. ṣé wọ́n ní alágídí ni? bẹ́ẹ̀ ni kò níṣẹ́ méjì ju kó máa gbọ́ àwọn òyìnbó yìí lẹ́nu lọ. kò sì sí ohun tí Awólọ́wọ̀ ń sọ bí kò ṣe pé Nàìjíríà kì í ṣe ẹrú òyìnbó, àti pé kí àwọn òyìnbó má rò pé oko wọn ní orílẹ̀-èdè yìí níbi tí wọ́n ti lè máa wá mú nǹkan jẹ lórí àwọn tí wọ́n wà níbẹ̀. ṣùgbọ́n àwọn Haúsá kì í bá àwọn òyìnbó London yìí jiyàn, èèwọ̀ ni lọ́dọ̀ tiwọn. nítorí ẹ̀ àwọn òyìnbó náà sì fẹ́ràn wọn gidigidi. ìyẹn ló jẹ́ kí wọ́n kórìíra Awólọ́wọ̀. nídìí èyí bí wọ́n ti rí àwọn Enahoro tí wọ́n sá dé ìlú wọn, kíá ni wọ́n pe àwọn Balewa ní Nàìjíríà. wọ́n sì ṣètò bí ọlọ́pàá ṣe mú wọn tí wọ́n dá wọn padà wá sílé. wọ́n gbé wọn wá síwájú adájọ́ tó sọ àwọn Awólọ́wọ̀ sẹ́wọ̀n, ìyẹn adájọ́ Ṣódẹ̀yìndé Ṣówẹ̀mímọ́. Abraham Adésànyà àti Ṣẹ́gun ni Awólọ́wọ̀ fúnra ẹ̀ lò nídìí ẹjọ́ tirẹ̀. nítorí bẹ́ẹ̀ àwọn lọ́ọ̀yà náà ni wọ́n ń bá Enahoro náà ṣe ẹjọ́ tòun náà. ṣé wọ́n ti ju àwọn Awólọ́wọ̀ sẹ́wọ̀n kí wọ́n tó gbé òun dé? ẹjọ́ kò tẹ́milọ́rùn nìkan ló sì kù tí àwọn Awólọ́wọ̀ ń retí ní tiwọn. ṣùgbọ́n àwọn ẹjọ́ kan wà tí Enahoro fẹ́ rò àti gbogbo ohun tí àwọn lọ́ọ̀yà ẹ̀ fẹ́ sọ. wọ́n ti kọ gbogbo ẹ̀ sínú ìwé kan. ìwé náà sì jẹ́ ìwé ńlá. ìwé náà ni Adésànyà wá gbé bá Awólọ́wọ̀ pé kó bá àwọn wo ẹjọ́ tí àwọn yóò rò àti àwọn ohun tó bá kù díẹ̀ nínú ẹjọ́ náà kó tó di pé àwọn gbé e dé iwájú adájọ́. ohun tí Abraham Adésànyà torí ẹ̀ wá gan-an nìyẹn. ìwé náà ló sì ṣẹ̀ṣẹ̀ gbé fún Awólọ́wọ̀ tí wọ́n ń sọ̀rọ̀ míì lọ́wọ́ tí àwọn ọmọlẹ́yìn ẹ̀ kan fi dé tí wọ́n sọ fún un pé Ṣẹ́gun lásídẹ̀ǹtì tí kò sì sẹ́ni tó rántí ìwé kankan mọ́. ohun tí Awólọ́wọ̀ wá ṣe tó ya gbogbo àwọn èèyàn lẹ́nu nìyẹn. ní kùtùkùtù òwúrọ̀ ọjọ́ kejì tí Ṣẹ́gun ọmọ Awólọ́wọ̀ kú yìí, ìyẹn ní ọjọ́ tí ilé ẹjọ́ yóò bẹ̀rẹ̀ sí gbọ́ ẹjọ́ Enahoro, Abraham Adésànyà sáré lọ sí ọgbà ẹ̀wọ̀n
láti tún lọ bá Awólọ́wọ̀ dárò kó sì fún un ní sùúrù kó wá sọ fún un pé bí òun bá ti rojọ́ ní kóòtù tán lórí ọ̀rọ̀ ìnáhòrò òun yóò padà tún wá rí i. bó ti dé ọ̀dọ̀ Awólọ́wọ̀ tó kí tó sì bá a dárò tó tún fún un ní sùúrù tó sọ pé kò gbọ́dọ̀ ronú rárá o. ó dágbére fún bàbá náà pé òun ń lọ àti pé òun yóò padà wá rí i lẹ́yìn ilé ẹjọ́. nígbà náà ni Awólọ́wọ̀ pè é padà pé ṣé kò ní gba ìwé tó gbé wá lánàá padà ni. bẹ́ẹ̀ ló fa ìwé náà yọ níbi tó fi sí. ó ti ka gbogbo ìwé náà tán pátápátá. ó ti kọ àwọn ohun tí wọn yóò ṣe síbẹ̀. ó sì ti ṣàlàyé àwọn ohun tí wọn kò gbọdọ̀ ṣe fún wọn. ẹnu ya Adésànyà púpọ̀ jù. ẹnu sì ya gbogbo àwọn ọmọlẹ́yìn tí wọ́n padà wá gbọ́ ọ̀rọ̀ náà títí dórí Anthony Enahoro fún rẹ̀. ohun tó fa ìyanu yìí ni pé kí ènìyàn tó lè ka ìwé tí wọ́n gbé wá náà tán tí yóò sì tún sọ ọ̀rọ̀ lé e lórí tọ́hún kò ní sùn mọ́jú nítorí ìwé ńlá ni. ohun tí Awólọ́wọ̀ sì ṣe gan-an nìyẹn. kò sùn mọ́jú ọjọ́ yìí ìwé òfin náà ló ń kà tó sì ń kọ àwọn ohun tó fẹ́ kí wọ́n ṣe sí ẹ̀gbẹ́ kan nínú ojú ìwé kọ̀ọ̀kan. ìgbà tí wọ́n padà béèrè lọ́wọ́ bàbá yìí ló ṣàlàyé fún wọn pé lóòótọ́ ni ikú Ṣẹ́gun dùn òun nígbà tó jẹ́ àkọ́bí ọmọ òun ni ṣùgbọ́n Ṣẹ́gun ti lọ bí òun sì kárí bọnú fún odidi ọdún kan tàbí jù bẹ́ẹ̀ lọ kò ní kí ọmọ òun tó kú tún dìde padà. ìyẹn ni pé kò sí ohun tí òun lè ṣe fún Ṣẹ́gun. ṣùgbọ́n ní ti Enahoro tí wọ́n fẹ́ jù sẹ́wọ̀n tó sì wà nínú ìṣòro gbogbo ohun tí agbára òun bá ká lòun gbọ́dọ̀ ṣe òun kò sì gbọ́dọ̀ jẹ́ kí ikú ọmọ òun dí òun lọ́wọ́. ó ní nítorí ẹ̀ lòun ṣe àìsùn mọ́jú nítorí kí wọ́n má ju Enahoro sẹ́wọ̀n ni. lẹ́yìn tí àwọn ọ̀tá Awólọ́wọ̀ ti rí i pé ọkùnrin náà kò bínú kú nígbà tí ọmọ rẹ̀ kú tí wọ́n sì rí i pé kò ṣeé pa láì ní ariwo lọ́wọ́ tí wọn kò sì fẹ́ kó jáde lẹ́wọ̀n ni wọ́n dá ọgbọ́n pé kí wọ́n lọ rí ọta ìbọn àti ìbọn oríṣiríṣi mọ́ inú ilé ẹ̀ kí wọ́n sì sọ pé bó ti wà lẹ́wọ̀n náà tó kó tí ì jáwọ́ nínú pálapàla kí wọ́n sì torí ẹ̀ ní kó máa ṣẹ̀wọ̀n ẹ̀ lọ. ṣùgbọ́n ìyẹn náà kò bọ́ sí i fún wọn. wọ́n ṣe é lóòótọ́ ṣùgbọ́n kò bọ́ sí i. nígbà náà ni àwọn adájọ́ Adétòkunbọ̀ Adémọ́lá àwọn Ládòkè Akíntọ́lá àti àwọn bíi Ayọ̀rósìjì pẹ̀lú gbogbo àwọn àgbààgbà Yorùbá tí wọ́n lòdì sí Awólọ́wọ̀ rí i pé kò sí ọ̀nà míì tí wọ́n tún lè gbà mọ́. bẹ́ẹ̀ ni wọn kò sì fẹ́ kí Awólọ́wọ̀ jáde síta nítorí wọ́n rò pé tó bá jáde síta wàhálà gidi ni fáwọn. gbogbo ẹrù burúkú tí àwọn ti dì ni yóò tó palẹ̀ pátápátá. wọ́n fi ọ̀rọ̀ náà tó Balewa tó ń ṣe olórí ìjọba létí òun náà sì fi ọ̀rọ̀ náà tó Sardauna tó jẹ́ ọ̀gá rẹ̀ létí wọ́n sì pinnu pé ohun tó bá gbà náà làwọn yóò fún un kí adájọ́ Adétòkunbọ̀ Adémọ́lá dá Awólọ́wọ̀ lẹ́bi kó da ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tó pè nù kó sì pàṣẹ pé kó máa ṣe ẹ̀wọ̀n ẹ̀ lọ. wọ́n ní àwọn yóò kó ọlọ́pàá síta fún un àwọn yóò sì fi ọlọ́pàá púpọ̀ yí gbogbo ilẹ̀ Yorùbá ká débi pé kò sí kinní kan tí yóò ṣẹlẹ̀. wọ́n ní bí àwọn kan bá sì fẹ́ fi ọ̀rọ̀ náà dá wàhálà sílẹ̀ ẹ̀wọ̀n làwọn náà yóò máa lọ tààrà. nítorí bẹ́ẹ̀ lẹ́yìn tí wọ́n ti fi ohun gbogbo sí ètò báyìí lọ́jọ́ kìíní oṣù keje ọdún 1964 adájọ́ Adétòkunbọ̀ Adémọ́lá pẹ̀lú àwọn adájọ́ mẹ́rin míì dá ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tí Awólọ́wọ̀ pè nù. wọ́n ní ẹjọ́ náà kò lẹ́sẹ̀ nílẹ̀. wọ́n ní kó máa ṣe ẹ̀wọ̀n ẹ̀ lọ ẹ̀wọ̀n ọdún 10 gbáko. wọ́n ní dandan ni kó ṣe é pé. nígbà tí ìròyìn náà jáde sí àárín ìlú gbogbo ìlú dákẹ́ rọ́rọ́ àfi àwọn ọ̀tá Awólọ́wọ̀ nìkan. àwọn tí wọ́n ti rò pé bí Awólọ́wọ̀ bá wà nílé àwọn kò ní lè ṣe gbogbo ohun tí àwọn bá fẹ́ ṣe. àwọn èèyàn ń jó nílé àwọn Akíntọ́lá ọ̀pọ̀ àwọn mínísítà tí wọ́n ń ṣiṣẹ́ lábẹ́rẹ̀ náà sì ń yọ̀. ohun tí ọ̀rọ̀ náà sì jọ ni pé Awólọ́wọ̀ ti ṣubú kò ní dìde. ṣùgbọ́n gbogbo ayọ̀ tí wọ́n ń yọ̀ yìí kò tó ti àwọn aṣáájú Haúsá. ohun tí àwọn ń rò yàtọ̀. wọ́n rò pé láti ọjọ́ náà lọ ní Nàìjíríà ti di tàwọn nítorí ẹnìkan náà tó ń dí àwọn lọ́wọ́ ní Ọbáfẹ́mi Awólọ́wọ̀ yìí. nígbà tí àwọn sì ti mú un kúrò lójú ọpọ́n báyìí kí àwọn máa ṣe Nàìjíríà lọ bó bá ṣe wọn àwọn ni. kò sẹ́ni tó lè dá àwọn dúró mọ́. gbogbo ilẹ̀ Yorùbá pátá ló pọn gbinrin àfi nílé àwọn ọ̀tá Awólọ́wọ̀ nìkan. nígbà tí ìròyìn náà dé ọgbà ẹ̀wọ̀n pàápàá ìdí ayò ni Awólọ́wọ̀ wà. ó ń ta ayò pẹ̀lú ọ̀kan nínú àwọn ọmọlẹ́yìn ẹ̀ Sunday Ebietoma. nígbà tí wọ́n sì sọ fún pé wọ́n ti da ẹjọ́ kò tẹ́mi lọ́rùn tí àwọn pè nù o. Awólọ́wọ̀ fọwọ́ tọ́ Sunday ó ní máa tayò fún mi ní sójà rẹ̀. lọ́jọ́ yìí gan ni Awólọ́wọ̀ di ẹlẹ́wọ̀n tààrà. ọjọ́ náà sì ni ẹjọ́ rẹ̀ parí pátápátá. bí wọ́n ṣe sọ Awólọ́wọ̀ sẹ́wọ̀n nìyẹn o. kí ló ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n sọ Awólọ́wọ̀ sẹ́wọ̀n?
ìyẹn ni ogun wẹ́ẹ̀tiẹ̀. ṣé ẹ̀yin pàápàá ti gbọ́ ogun wẹ́ẹ̀tiẹ̀ rí? ogun wẹ́ẹ̀tiẹ̀ tó jà nílẹ̀ Yorùbá. ọ̀rọ̀ Awólọ́wọ̀ yìí náà ló dá ogun wẹ́ẹ̀tiẹ̀ sílẹ̀ o. ọ̀rọ̀ ìjà òun àti Akíntọ́lá yìí náà ni, àti ẹ̀wọ̀n tí wọ́n sọ ọ́ sí. ohun tó fa wẹ́ẹ̀tiẹ̀ nìyí. ogun wẹ́ẹ̀tiẹ̀ yìí ní ìbẹ̀rẹ̀ ogun abẹ́lé ní Nàìjíríà. nítorí bẹ́ẹ̀, láti ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí, láìpẹ́ jọjọ rárá, a ó bẹ̀rẹ̀ ogun wẹ́ẹ̀tiẹ̀ tí gbogbo yín yóò sì mọ ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn. Adémọ́lá Adéjàre ló tú pẹ́rẹpẹ́rẹ ìtàn bí Awólọ́wọ̀ ṣe lọ sẹ́wọ̀n yìí fún bùdó àgbáyé fún àṣà àtiṣe Yorùbá World Center nínú ọgbà yunifásitì Ìbàdàn. ẹ kú afẹ́rẹ́ òní o.